se fonu de ri penalty by fonu mi ti lo gani mu ele ki fonu to ku o penalty to duju penalty to duju ni fonu mi fe ku yi o okay lele ba gba si okay ilese let ma gbe boy ilese olori buruku ni aye ti baje penalty ori bu to fe gba na ni o ma ni